Yoruba Aderomu Kazim loruko temi o omo oba ni sare olu ni odo baba wa woli agba prophet Olagoroye faleyimu nibe ni a wa ni owuro kutu ojo oni ibi ti baba o ti ma yanana oro nipa eto oselu Nigeria ni bola nlogan bakan ni won yo so nipa o to sele ni ilu owo ati awon nkan mi lorisirisi gege bi olorun wa bo se fi awon baba eku kale sa eku kale o na ni bayi kini eto oselu Nigeria ni bola bari ni bola nlo kini olorun fi won yin won ti se ati so nipa oro won tun ti primary ati so nipa o ti wa jo ngba yen pe ko ma tele ran adiboye tori fun pe to ba gbe malu sile pe malu a wole pe ko ni wole a de kilo fun bakare na ko ma yeye ara e olohun 16 president of Nigeria when I ke tu fail yi na awon kan ni ko si nkan to olohun le se awon omo ejo e boya we o a ti le so boya fe ko wo fun won kan kupu wari kan gba joba lowo e kan gbe sibe ola a ti mo a ti bere lowo olohun toro ti so pe ohun na lo ma ti 16 kene ati shalai fun a de so pe Tinubu pe ko le je president ati so lojo yen pe ni gbogbo awon candidate yen pe ko se en to le koju Tinubu pe sugbon olohun fa oro president lori ni ati so sile e o wole superman o se gbogbo Tinubu le je president ati ko le je president new party ni president ma wa Nigeria o ni dibo fun won dugbedugbe ma jabo o to digba yen ti won ma fi mo pe APC won ni governor won ti president yen e da kuro nbe Tinubu mo de ti so fun lojo yen pe not kama expect president nbe Ibo to ba so fun kama expect president nbe pe southwest lati ma ni olori southwest yen ki se Tinubu o southwest lati ma ni to ba se to ba fe bo si tell him ti so fun lojo pe southwest yen ni lokan so te ba fo kan pe si Tinubu ki se o ti Tinubu ba da president Nigeria mi ni se woli mo de mo se so ta ti fun gba yen pe to ba defeat Buhari pe Buhari de baba mo na 2 million votes pe ma fiche woli sile to ba da president Nigeria mi temi policy man le mi o ma pada sagbe mi ma ma lo sagbe ma de ni kon fo ifa baba mi fun mi ifa no nda le wa ma ma da adura wa gba so ben se en te wa so yen na te ni o ma jare to je pe omo Yoruba yen ni se tan lati daruko e fun wa bi ni mo soro kan fun yin lojo yen pe gbogbo ojise na to ba so polo won ti fi president ran we lo lo npa olorun ti confirm e bo olorun ti so tele pe bayi ni to ba ti confirm e to ba gbe handover le lowo le mi la le ma so fun yin o la so ke ni so da July pe July la ma tun awon kankan sile be ni a ti so tele pe ohun olorun ba wa soro pe e gbo papapa gbogbo ko to ma sele bo bo se lo lese lese yi ohun la mu be yen lo awon kan wa ton je na na je arina won so pe ogun ma sele wala ma sele Nigeria ma fo kilo no vienza in Nigeria fo ogun o sele e ka fo kan bale nkan to sele ni pe awon elemu kuku ton do ile di mu won ma mo je wa mo je le ibu wa mu le ausa ibadi e ni le yoruba ko le po repete to mo ti so fun igba yen pe August mo ti pe jade pe gbogbo awon ajagba e won ti ku ni South Africa ton da Nigeria ru pe ilu owo no ma stay se won ma te botin won so bo se le ni eni ilu owo e daruko won tin aye pe August mo ti so mo gbe jade pe August last year o wa na lowo YouTube mi aye pe ikolu to sele nsin awon aje lo mu je ni aje bawo ti oro owo oto ni caution ni ke se oro ma address yen le yen ma de wa aso aso oke mi ngba ti ma fe address yen to wo kekere ni oto ni yen ti ile ni ka ma ba lo te question te ba ni ngba ti wa so pe party mi nu ma jade se olorun ti foroko party na ni new party ni te ri olorun o se beyin eyan ro bakare to nparu e ko olorun so pe o n fe yan e to olorun ba yan ko ni paru sita nigba ti olorun yan dafidi ti to fi wa ledo saul saul mo ko yan lo ba o igba to lo ja ogun ta won bi ni ko se so
David so lo pa gbe gberu David gba gbe gberu ti e lo fura pe dadu jaju omo iya joba e to lohun ba yan kin gbe laga e to lohun ba lo kin gbe laga o ma n tele ba ni kin lebi bo se le ni so baba wa ari pe orisirisi awon kodo lo ma fi won yin bako na ari awon woli mi lo se pe olo ma fi kon won so bere vi ko lohun kan na ni ejo nkepe na ti o dai pe ko ti eyi ba ri to ba fi won yin yato si nkan tele te pe ko wa de no de ko ni jora won olorun po lorisirisi mo ti so fin pe ojise olorun meta lo wa olorun pe mi o wu mi olorun po lorisirisi abi ojise abi Olorun pe mi o wu mi se mo fe ma fi jeun eni t'Olorun ba pe lo ro Olorun directly o imi paro ni Olorun le ba e soro aje le ba e soro loju ala ke aya omo bo won Olorun emere le ba e soro a mo bo won Olorun ohun Olorun wo mo ti so fun ohun Olorun ti ohun Olorun to nlu e esu na ni omo ti e Olorun lo de da o awon omo ti e de ngbo won to ti esu o Olorun ti to yato Olorun gidi wa yato so bo se le ni elomi waju ni elomi glass baba e to fi ngo se laye lo gba cho adura wo lo fi ngo gbo so elomi wa lo da fa ni an kon da fa fo ohun lo ma fi ran fun Nigeria mo ti soro kon fun yin pe ni 1992 kon to wa pe mi pe ki kawon lowo to wa pe mi ki kin wa jagun nigba ta won aje so pa won ma mu 50 million Nigeria ti mo fi ba won jagun won ti lo waji kon to pe won most of ojise lohun to para e lojise lohun Nigeria elomi iyawo e lo wa leyen like bakan iya e lo wa leyen iya e ti lo e te ma be si ma ba ni awon be mi fe ma ka won gbogbo e no di tet kon to de do mi so bo se ni e de ka fi yen sile atawon afa na ati gbogbo e no di tet atojo ton so pe won no gbadura fun Nigeria muslim lo won gbadura awon kan la won dafa awon che tu fun Nigeria kini changes we wetu tu no che no ni e mi so so lo wo yi ke je Nigeria na ni te ko ko che tu won gba e adura ton gba te ko ye ko down so bo se ni ni awa de ti so fun won tele pe titi bo ma fu pali joba e ko bo se ma ri niyan pe ko si changes a ti so fun pe awon aje eso ewe moke ewe yen ni kon ja gbogbo àdúrà tó bá ń gbà báyìí a máa fẹ́ dànù. bàbá wa ẹ sọ fún wa nínú ìrọ̀tẹ̀ rí last time pé tinubu pé kó máa tọ́jú ara rẹ̀ kó lè má di. kì í ṣe kó máa tọ́jú ara rẹ̀ mo ná fi fìlà ẹkú dé lórí. fìlà ẹkú máa di ọdún tó ń bọ̀. mo ní fìlà ẹkú nǹkan tí mo ní sọ nìyẹn mo ná fi fìlà ẹkú dé lórí bó ṣe dín náà kò kú ò lórí ẹ. àdúrà lè yí fìlà kún yẹn padà. Ifela yin na ifela kun yen ni adura to ba gbadura dada ko to wa lori e adura le yi pada o wa Tinubu mo adura o le yi pada ọpọlọpọ ọmọ Nigeria leni papa wa taje Yoruba ni won foju ika alaimore afi bi su olori wo a ojogbon yemi osibajo mo ti so fun yin eni omo ton ba bi ni march be la wo lowo march lo bi gbogbo awon ton ba se ore fun parapata ló máa takò wọn awolowo gégùn fún ọmọbìnrin owó ni ó kọjú sí awolowo gbòdì fún ọmọbìnrin owó pé wọn a máa pé kò ní kú o wọn ò ní borúkọ ẹ mọ títí o máa fi kú àdàbò kù níbẹ lórí awolowo gégùn nígbà tó fún wa sí ó gégùn fún jákàndé ni pé bí tó ní ìdè ibẹ ló máa tẹ dé bẹ́ẹ̀ lọ ọmọ march ni mo ti sọ fún yín bọ́ ṣe ń ṣe sun àwọn tó ń bá ràn lọ́wọ́ ni àwọn fáyemí gbogbo wọn ló ràn lọ́wọ́ lọ tako mo de so fun lojo yen na pe Yoruba Ibo ton fe di yi ti not ba step down fi Ibo pe Ibo lo ma mu president candidate to ba step down pe not lo ni ti Yoruba ba step down fun ra won mo ni not lo ma gba eri ko won step down fun ra won eri ko Yoruba lo gba o mo fi so fun le kan to ji cho Olorun ton popular ton ni Saraki o iyen mu 70 bàwa tán ní fẹ́ jẹ ìyẹn mú 14 ìmọ̀ kan mú 7 autumn gan ò jáde tambuwa tán ní adé president nàìjíríà wà lórí ẹ ìyẹn sún sẹ́yìn
omo si so fun won pe ko ma ma mu ile eni je eleyi je iran eni saraki fi nja du president ton ton latodo yi olohun ri saraki ngba yen atatiku saraki ton ri o n control the state yen ngba to ri ni ka ko lose state yen ne pdp o control the state mo en ton lade wa lori e so bo se ni niyan so mo so fun awon opolopo fe awon gbaran gbomo orugba to ba se to gbogbo nkan ta awon yen so awon kan de wa no awon journalist yen o wa lowo yin to je pe won se promo kan fun lowo won fin ni moto le fin pase awon le fin promote won awon fun yan ni moto awon de se promo kankan tori olorun lo ro wa lowo kan ko agbela wa so won le fin gbe ran won jade eleyi to won so won gbe jade to ba dola wa gba moto wa gba rice wa gba kini kan adura wa gba bo lo agbete so eni pe ti asojola tinubu to ba di are nigeria e se bo ta lo je ati waju e se to la di para si mo n to ba da nigeria me ni sise oluwa mama ma sise agbe ma de ni ko fofa baba mi fun mi ifa be ni fa de mi ro ko mi mama da ifa ifa la nda le wa dobile lowo ni gbogbo le yoruba ti fa ba da won ma n gbe wa ba awon babalawa a correct e fun won nigba ti oro lu owo ase gege bi woli se olodumare o kan sin ma soro nipa to wo abowo fagba ni won lo n fa anu won change culture lu fa so bo se eyin oto ni ta ba se yin a ma se e loto ma change ma soro nipa owo loto so ni bayi ari atiku adibola tinubu ati mo ti ati pa bi ko se ari kola abiola ari sowo pe gbogbo won yen mo ti so fun ni ti kini ni ti osibajo pe owo to ji la won sa fe gba die lowo e ko tun ku nbe pe mo ti so fun yin o je ye ke ba owo to ji nbe to ri ji nbe o na ri gba lowo ta so pe won nawo won ti gba awon tun ajagba ni mo ti so fun ko ba tele adeboye adeboye o se woli pastor ni te ba dabo lori ran fowo ngba ti mo so fun won wo pe kon ma yan oba mo so fun baba won e fi study sile fo odun marun won le lo ba adeboye ati tb joshua won ni to ba yan omo ejo e ele ti oba le obi folagbade gbo wa da nla ngba kon yan lowo daru gbogbo ile ise ton wa nbe ko si nbe mo won para won be won para for 4 years oba en don salon o to se pada wa so they are so boshe ni egba la won paper gbe jade pm pe adeboya ati tb joshua lo do woru so they are not a prophet mo so kitubu atoku pe ke ti prophet ko ni category e pe omo di lo je fun ani prophet o doku ni o ra pe oju tele o record e ma yen so boshe ni e ko central is soro si iran ridi yi ma so die fun yin lori e anko sa to ra nkan omo old and tolo ba fe yan ledo wa ke se ni awon baba nla wa ni ilu owo won believe pe idile wa lo ma ri olorun lata olorun ma ba soro latijo ataye baye be ni o ni oba kan wa ta pe ni olowo ajaka nipa ologun olagbara oko ekiti oko akegakure oko gbogbo ologun o be si control won ko si bi ta gbara odi no wa so fun pe ajaka o enikan wa nbi ni luyi ti o le ba jagun pe o eledumore olorun lo fun alagbara pe gbogbo ogun e adaja ti jati pe won de ma ri aye atorun ni adaga ni tani won ni olijogun ofichi jogun ah ah olorun ohun to ti ri lana eh won nu ki gbe raga won ma se bi ode bi agutan be pa won ni kokon adaka le ele to ba so nkan fun ti o ba foju e ni ko ni gbagbo nigba to ma dojo keje bo ki fese ni oju ofurufu lo tun ma fe ranro ati shen wo to ba fe jagun olejogun baba lawa en wa on bayo wa target e gba to n ba yawo esun lo wa wole lo ro lo fe yin ti visible lo wole ba olejogun ofisi jogun ada lo fin jagun bo se lu ada e bayi iyan ori ki lo sele iyan ori iyan wa parada iyan wa ri a lo wa ni ajaka o lo wa poruko e gan pe farokun oruko ton so gan o wa ni ki lo sele o lo n gbo pe o lagbara jo pe elejimo re lo fun ni agbara pe de ma raye rorun pe gbogbo aje gbogbo emi kun parata yi nikan le ma ri eyin na lo de lagbara le won ri lati discipline won o ni be ni
oníṣùgbọ́n tó ti mọ wọn àjàká àti ìlú ọwọ pé nǹkan tó bá fojú wọn rí báyìí pé wọn kì í gbàgbọ́ pé òun ló wá fi dán ẹ wò ló wá níbi ìjọba wá ní òkè òun fẹ́ agbára yìí ló wá ní elédùnmọ̀ rẹ̀ ló máa ń fún wọn àti ìran rírí àtagbára yìí pé òun ò lè fún ẹ ló wá ní kó ṣe artificial ẹ fún un ìyẹn wá lókè tó ó ṣòro artificial ẹ tó ń bá ṣe fún ẹ pé àkọ́ bí ọmọ èèyàn ọkùnrin náà fi ń ṣe àjàkálẹ̀ bí ọmọ kan ṣoṣo tó ń pè ní jírí jírí bẹ́ẹ̀ ni ló wá sọ pé ogun lòun wájà láyé òun pé òun ò wá bímọ ló wá lòun àgbọ́mọ ẹ wá ló wá ní àtiríran yìí o olárí adá àkàlà torí àkàlà ó tó jòkó ó máa padà yẹn sílẹ̀ òun lágbára ẹ̀ ló fi láyé rọrùn àwọn wòlíì mi máa ń lórí àkàlà yẹn tó bá fi ṣiṣẹ́ fún wọn lọ́dọ̀ ẹ̀ wọ́n lóúnjẹ tó jẹ́ ó lọ sọ pé wò lè yàtọ̀ sọ́tọ̀ oúnjẹ tó jẹ́ lánàá wọ́n máa sọ fún ẹ àwọn sàdẹ̀sì ilé ẹ̀ fún ẹ ó wá ní kó lọ́wọ́ wá adá àkàlà yẹn ṣòro bí ọlọ́wọ́ sọ pé òun á rè bi tí ayé àtijọ́ tí àjẹ́ bá kà lọ́wọ́ ó níbi tó ń kókó wọn sí ibẹ̀ ló lọ sùn sí dá yẹn kó tó jẹ òkú ó wá ṣe bí òkú ó wá ń pè ó wá fẹ́ kó sáà gbà bó ṣe gbé pẹ̀lú ọmọ yẹn lọ bá olójogún nìyẹn ìyẹn wá ní kán gbọ́kọ̀ wá nǹkan tó máa fi ń gún nǹkan láti ọkọ ni wọ́n gbọ́ ọmọ yẹn sí wọ́n ṣe wọ́n gún ọmọ yẹn ọmọ kan ṣe tuntun bí yẹn ló wá ní kó pe orúkọ ọmọ yẹn bàtà wọn ṣe tán ó pè ó ní jírí ò ní bàbá òun o àjàká wá sọ ọmọ yẹn ní orí ọmọ ẹni kì í tán ni bẹ́ẹ̀ ni ó wá sọ fún pé kí ni tó orí yìí gbogbo nǹkan ló wọ́n máa sọ fún ẹ ó máa ráyé rọrùn fún ẹ lẹ́yìn inú artificial lòun fún ẹ yìí o tó bá ti ń lọ sógun tó bá ti lọ bá tí ò bá ti pọ̀ sí ẹ lẹ́yìn má lọ sógun yẹn o tó bá lọ máa kú síbẹ̀ ni bó ṣe gbé wá ni ẹ wọ pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún òun bá bẹ́ẹ̀ o pé òun ti sọ lórí ọmọ ni kì í tán ni nínú wá bí àwọn ọ̀dọ́ ọ̀wọ̀ toró lé ẹ̀wọ̀ tán àgbẹ̀rọ̀ rè tí gbogbo ọba yorùbá tó wà lórí yorùbá tádé bá wà lórí ẹ ó ní ẹ̀wọ̀ tí oníjogun ọ̀fíjogun ọ̀gbẹ́dọ̀ gbé fún wọn tó bá gbé fún wọn nípa ọgbìn ẹ̀ jẹ àwọn náà fẹ́ kó gbé ẹ̀wọ̀ fún ni kó lè pa àjàká fún wọn torí àjàká ibi tó ti tó gbogbo ẹ tó bá lágbára ní ìlú ọ̀wọ̀ tó bá mọ̀ pé ó lágbára tágbára ẹ̀ ọ̀bá ká á lọ ìyàwó ẹ̀ lálẹ́ ìyàwó ẹ̀ tó yàn lálẹ́ yẹn ló wá lé ló wá lò fún gbogbo alágbára ló ti patán nílùú tó bá ti gbúrò ẹ bó ṣe ni ó wá ṣe bẹ́ẹ̀ ọ̀tọ́ wọ́n wá wò títí ọ̀wọ́ wá wò pé àwọn oníkólójogún pálí wọ́n wá pẹ̀kẹ́ wá padà nígbà tó pé ọdún kan wọ́n lọ padà bá pé àwọn fẹ́ lọ kó ogun lọ bá olójogún torí tiẹ̀ torí pé ọmọ ẹ̀kọ́ ṣoṣo tó pa láwọn yẹn ní ìyẹn àjàká wá ní ṣe bẹ́ẹ̀ ló lágbára ẹ̀ wọ́n ní bó ṣe ń jagun táwọn ròyìn ẹ̀kọ́ lágbára yìí ṣé ó ń gbọ́mọ pọ̀ ṣé ó lọ́mọ kan tó ń pè ń lé ṣe bá ara ẹ̀ ló wà kò ṣe gbé nǹkan tí lẹ́dùnmọ́ rẹ̀ gbé fún yẹn wọ́n ní ṣe ọmọ yẹn tò níjọba lọ́mọ wa lókè ìlú kan náà wà ìpèsè àkókò tó wọ́n bí sí wọ́n ti sọ pé mọ̀ wá bẹ̀rẹ̀ lólú bí ẹ wà wọ́n tọ́jú ibi ẹ̀ síbẹ̀ pé jagunjagun tó bá wà lù yẹn ni wọ́n ní kó múra lọ sí ìlú yẹn ó ní ìyàwó ti sọ fún wọn lótì wọ́n ní tó bá padà wá ọmọ àpọ̀ bíbí ẹyẹ ni wọ́n ṣe wọn lọ báyìí ni tó máa dán wọn ti sọ fún ìyá ẹ pé àjàká ń bọ̀ o bó ṣe jagun lọ tó ń gbóni wọn lọ báyìí ọlọ́wọ́ àjàká ọlọ́wọ́ àjàká ọlọ́wọ́ àjàká bí ìyá yẹn ṣe gbé ibi ẹ ẹ̀yàn gbọ́dọ̀ ríbi tán bó ṣe fún báyìí oníkóńgó bó ti fún bó ṣe gan sórí ẹ ṣe nìyẹn ó dẹ̀ lágbára àwọn ọwọ́ tí mọ̀ kó gan sílẹ̀ ṣé ó dẹ̀ ní kòkò tó máa fi dà padà wọ́n wá pè ìyàwó ẹ̀ fọ́kòkò yìí o tájàká bá padà wọ́n máa górí ẹ̀yẹn fọ́kòkò nígbà tó máa débi kòkò kò lè dà ó wá wà lókè lọ́wọ́ ó lọ́wọ́ ẹ lẹ́nu ṣé kò ń rọ̀ wọ́n wá dà padà gbogbo iṣẹ́ ìnà ìpá táwọn ló wà láfi ọlọ́wọ́ lé ni bẹ́ẹ̀ ni òun wá jídìde sí pèsè àkókò lórí ẹṣin ó wá dúró gbogbo èèyàn wá ń wò nísìnyí kan ti mọ oní ìbátan ṣe fún ní pèsè àkókò so ibi tó fi mọ̀ nìyẹn pé tó ti ń sìn pé lóòótọ́ ìran ìyá ọlọ́run ló gbé fún wọn látọ̀dọ̀ wa bó ṣe ní nìyẹn kéje kẹ́nìkan máa sọjá bí bàbá mi ṣe ń ṣe nìyẹn o bàbá mi ajá ṣe ń tó gbà tó máa jáde gbogbo ìlú ọ̀wọ̀ wọ́n ní kí bàbá mi kọ́kọ́ wọ́n ní kájá sí kọ́kọ́ lọ bá bàbá mi bóyá ó máa jẹ gómìnà ọlọ́ọ̀gbọ̀n yìí sọ fún tàbí ò jẹ ó dẹ̀ wá bàbá mi sọ pé ajá ti wá jẹ gómìnà pé ṣàgàrí ló máa wọlé pé ṣùgbọ́n tó bá ti wọlé nǹkan báyìí làwọn fẹ́ lọ́wọ́ ẹ ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n mọ̀ ní gbogbo ìlú ọ̀wọ̀ wọ́n á ní kán lọ bá bàbá mi ìgbà tí wọ́n yọ alágbèbí kúrò lórí oyè
awon omo lowo kan gada pe baba mi nikan lo ba oba to ba fe je ati mo baba mi de so fun opolo ogun yi no ma ki baba yin gan nigba na eh olijogun fale mu ni olijogun fale mu be ni uludewo fale mu olijogun o fi si jogun so bo se ni baba ki a ki